ẹ kú ojúmọ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ sì káalẹ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tí ẹ gbé létí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì rèé tí a ń pè ní èdè Yorùbá láwùjọ. Àkòrí tí a ó tún máa mú wá fún yín ní ti àkókò yìí ni à ń pè ní ìgbàgbọ́ àti èrò Yorùbá nípa Olódùmarè. Láti àyébáyé ni Yorùbá ti gbà wọ́n wípé Olódùmarè ló ga jù pátápátá láyé àti lọ́run. Wọ́n tún gbà wípé Olódùmarè ga tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì jẹ́ wípé kò ṣeé sìn láìsí alàgàtà láàrin àwọn àti òun. Kí ni à ń pè ní alàgàtà? Alàgàtà jẹ́ ẹni tó ń dúró láàrin èèyàn méjì tàbí agbọ̀rọ̀sọ. Ìdí nìyí tí àwọn Yorùbá fi ń sin àwọn òrìṣà bíi Ògún, Ọya, Ṣàngó, Ọ̀rúnmìlà. Yorùbá gbà pé Ọ̀rúnmìlà, èyí tí à ń pè ní ẹlẹ́rìí ìpín, wọ́n gbà wípé nígbà tí olúkálukú yan ìpín tirẹ̀ lọ́dọ̀ Olódùmarè, Ọ̀rúnmìlà àti àwọn òrìṣà tó kù ni wọ́n gbé wà níbẹ̀. Yorùbá tún gbàgbọ́ wípé Olódùmarè ló dá gbogbo ohun tí a dá tí à ń pè ní ẹ̀dá. Ìdí nìyí tí Yorùbá máa fi ń pè ní ẹlẹ́dàá tàbí aṣẹ̀dá tàbí adẹ́dàá. Yorùbá tún gbàgbọ́ wípé tí Olódùmarè bá ti dá ènìyàn tán ní bọ̀rọ̀ gidi, yóò wá pé kí Ọbàtálá kí ó dá ojú àti imú sí onítọ̀hún lára. Tó bá sì ti kan ọ̀rọ̀ àti yàn, ló bá kù sí orí ẹni àti kádàrá. Èyí wá di ọ̀dọ̀ Àjàlá Alámọ̀. Gbogbo ẹ̀ Yorùbá gbàgbọ́ wípé Olódùmarè ló ní alákòóso gbogbo ìṣẹ̀dá. Ìdí kan pàtó tí Yorùbá fi ń pe Olódùmarè ní Ọlọ́run ni wípé wọ́n gbàgbọ́ wípé òun ni ó ní ohun gbogbo lọ́wọ́ láyé àti lọ́run, òun ló ní lọ́wọ́. Wọ́n sì tún gbà wípé Ọlọ́run nìkan ni ó jẹ́ onídàájọ́ pípé tí kì í fẹjọ́ ṣègbè lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan, tí a fi ń pè ní adákẹ́dájọ́. Ọ̀pọ̀ ìgbà ní ẹni tí ó ṣebi tàbí tí ó dalẹ̀ ọ̀rẹ́ tàbí ẹni tí ó yan aláìlágbára jẹ fi máa ń fi ọkàn balẹ̀ wípé òun ti mú ọ̀rọ̀ náà jẹ kó tó di pé Olódùmarè yóò wá gbé ìdájọ́ tirẹ̀ dé. Yorùbá tún gbàgbọ́ wípé gbogbo agbára ló wà lọ́wọ́ Olódùmarè. Ìdí nìyí tí wọ́n máa fi ń pè ní alèwí lè ṣe. Wọ́n gbàgbọ́ wípé kò sí ohun tí Olódùmarè kò lè ṣe. Wọ́n gbàgbọ́ wípé Olódùmarè ni alèwí lè ṣe. Wọ́n tún máa wípé Olódùmarè bó bá wù ú á ṣòjò, bó bá sì tún wù ú á ṣọ̀dá, èyí tí a mọ̀ sí ẹ̀rùn. Yorùbá tún gba Olódùmarè sí gẹ́gẹ́ bí olùmọ̀ràn ọkàn, èyí tí ó túmọ̀ sí wípé gbogbo èrò inú ènìyàn ni Olódùmarè mọ̀. Yorùbá tún gba Olódùmarè sí gẹ́gẹ́ bí àtẹ̀rẹ̀ kárí ayé, ẹni tí ọwọ́ rẹ̀ tó lé tí ó tó oko. Wọ́n sì tún gbà wípé òun ni abiyamọ, abiyọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ibi báyìí ni a ó máa fi àdàgbà ètò tòní rọ̀ sí. Orúkọ mi kò yí padà, èmi lọ́mọ wọn nílùú Oǹdó, ọmọ àkókò onílẹ̀ Òbí. Àkùnmáwònù báyìí là ń kíra wa nílò ọba tó gbé mi lọ́mọ. Èmi lọ́mọ afojoojúmọ́ wà ọlá. Ìdí nìyí tí ọlá ò ṣe fi mí sílẹ̀, tí a fi ń pè mí ní ọmọ ọlọ́ọ̀gbórí kan. Ẹ̀yin kílẹ̀ ń fẹ́ o? Èmi ọlá, àlàáfíà, ẹ̀mí gígùn àti àìkú baálẹ̀ ọrọ̀ ni mò ń fẹ́. Mo sì gbàládùá lọ́lá Olódùmarè. Gbogbo ẹ̀mí gígùn, àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ kò ní ṣàì fi ọ̀dẹ̀dẹ̀ nìkan ọkàn wa náà ṣe ibùgbé.